Welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akóbojú ọjọ́ ṣeré, mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín. Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọ, ṣé yọ lọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ máa yọ fún wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, bẹ́ẹ̀ náà lè ayé ọpẹ́ máa yọ lórí nǹkan tààrò àti tààrò. A máa rí ayé ọpẹ́ ń bẹ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọjọ́ òní tì yín, ọ̀rọ̀ wa dayọ̀, èyí tó ti dá ní dìbànújẹ́ agbára lọ́wọ́ Ọlọ́run. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé kí a ṣe àgbéyẹ̀wò. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́yin kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, kí lẹ̀ ń wò, kí lẹ̀ tún fẹ́, báwo lẹ fẹ́ sí tẹ̀ subscribe, ẹ bá wa subscribe sórí ẹ̀. Kí nìdí? Anytime tó bá ń ṣe program, ẹ lè máa rí notification. Ó kí gbogbo ẹ̀yin tí máa ń bá wa like ètò wa, gbogbo ẹ̀yin tí máa ń bá wa tẹ love, tẹ̀ ń bá wa fi comment sílẹ̀, àmọ́ lóore o, ọ̀rọ̀ wa ò ní dojúrú lágbára lọ́wọ́ Ọlọ́run. Ibo ni ká gbà wọlé lọ́jọ́ títí òní, ọ̀nà bó ni ká gbà wọlé lọ́jọ́ títí òní, ó lẹ́tìkẹ́. Africa wake up, Africa wake up, nǹkan tó yẹ ká máa pera wá sí nìyẹn. Africa wake up. Mo tiẹ̀ wá rò wípé ìwọ Ọlọ́run, tó bá tiẹ̀ wá jẹ́ pa wá lè mú àwọn ọ̀tán tiẹ̀ wá fẹ́ lè kó wa lẹ́rú, bóyá ká tó bá wọn negotiate wípé nǹkan níbi tí ọ̀rọ̀ Africa níbi tó ń lọ, ṣé ẹ ti gbọ́ tàbí ẹ ti gbọ́? Ẹ ti gbọ́ tàbí ẹ ti gbọ́ wípé Nigeria item, national item, ọ̀nà fẹ́ change ẹ̀ sí èyí tí àwọn òyìnbó tán fún wa tẹ́lẹ̀. Ṣé mọ̀ nípa ayé ìjọba Ọbásanjọ́, bàbá Ìyábọ̀, òun ló fún wa ní ìyẹn, àwọn náà jókòó náà wò papọ̀. I pledge to Nigeria, my country, kò ń ṣe my country, my country lápá kan 10% torí mo nípa lè wọn lọ́wọ́, yes. Tí wọ́n wá béèrè lọ́wọ́ mi nípa ọmọ ọbọ ni mo máa sọ pé Yorùbá, yes. Mo máa ní under Nigeria ló wà, ilẹ̀ olóríire, ilẹ̀ alálùbáríkà wa. Now, ṣé gbọ́, wọ́n ní èyí tí àwọn akónilẹ́rú yẹn tó fún wa ń gbà yẹn, wọ́n lóun mà ló dáa. Àdẹ̀kúkú lè sọ, torí gbogbo nǹkan tó wà nínú ilé náà kò sí èyí tó wúlò fún wa ń bẹ̀, kò sí èyí tó sàn, kò sàn. Bóyá tẹrú yẹn gangan tiẹ̀ máa, bóyá ó tún máa yọ wá, bóyá tẹrú gan tún lè. Àwọn kan bínú wípé pé yìí ò ṣe, pé èyí tó ju yẹn lọ ni ò bá ṣe. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ báyìí máa ń ṣètò wa, preamble la fẹ́ gbà wọlé. Sister wa kan ó sọ̀rọ̀ yẹn, ó ní kìmí, ó make sense. Ẹ lè ti rẹ̀ dẹ̀rẹ̀ má ì tí ì rí, but ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tí sister wa yìí tó sọ. Tó bá make sense lọ́dọ̀ yẹn, jẹ́ bá mi fi sínú comment section. Tí ìbá dẹ̀ make sense, ẹ jẹ́ ká fi sínú comment section. Kó tó di pé àwọn ọ̀nà agbami ètò lọ, down below. God bless you. Mo mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ mi kan, ẹ mọ̀ wípé mi ò ní sọ nǹkan tó ti liquidate. Ẹ ti mọ̀ wípé kí n tó sọ gan, ẹ̀yin kan ti bẹ̀rẹ̀ sí ní bá mi tẹ share button. God bless you. Ẹ̀yin kan ẹ ti like ẹ ti mọ̀ nǹkan tí mo sọ, mo appreciate, mo mọ̀ lóore. Bẹ́ẹ̀ náà lẹ́yìn kan náà lẹ ti ń kí èmi náà kí yín. God bless you. Now, they can. So tell me, why do you give birth to your children in the US, in the States? Because when I was young, before coming in Europe, I used to see all those people that are born in America, when they come home, check. But I regret it, trust me. Really? Yeah, I regret it. Because it's like I have none, Why? Because they're white. Not everything you see brilliant is gold. Not because you see the American children, they look plump, but it's just waste, They can cook, they can speak your language, they don't want to do this, they don't want to do that. You can talk to them. It's like you waste all your time. It's something I regret. Do you understand me? But they are American citizens. They're living here with me. They're living in Italy. They're in Genova. One is a doctor. One is kind of architecture. Then my son is back home with his 4 children, But it's like I don't have. But anyway, important everybody is good. But what I'm telling you is that if you can born your kids in Africa, give them a home training, good training up to 12 years before bringing them in Europe, I approve that. But to born them in India, give them education-wise and everything, at the end you will be alone.
That is my opinion. Yeah, I have So, three. like, you feel like you are alone now? Not like I feel Even like I am alone. I'm very lucky that I'm married, but I'm not having that effect of mothering this thing with my children. It's like I'm having friends around. When they like, they care. When they don't like, something like that. You understand me? Yeah. So you see, like, having kids abroad is kind of like waste of It's a scam. Really? Yeah. They better born their kids in Africa. Then they can bring him here if you want. If you born him here, take him home. If you born here after immediately 3 years, take him home to spend up to 10 years. When he's 3 years, take him home after up to 10 years, then you bring him back so that he will get addicted to our culture and our tradition and see other children know what is respect. Because children of this age, they don't know what is respect. They don't know the difference between mother, father, and friends. They can talk to the mother, father anyhow. They don't give a why, because the education, the Western world here has turned everything upside down. So if you want to give your children a European document, that's cool. But arrange them. You born him here or her here, take him home. After 3 years here, take him home. When he's 10 years, bring him back. Then he has conscience. He know the difference. So you see the poor ones, then when he come here, the advantage of what he has, he will get regards. You will not lose the value of things. So does it mean that Africa have that more standard education or have that good upbringing? No, because Africa, we grow up alone with other children because we live in neighboring homes. No matter anything, children mix up, they grow up together. In Europe, they close in apartment. From apartment to school, all these things. Most of them is a kind of way of sfogo. It kind of just kind of like isolating the child. It makes them bring out this attitude because they are not free, just like animal. Dog, when you buy dog need to run. When you don't give him chance to run every day, you become aggressive. So children are like that. When they don't have the opportunity, just the way we live in Africa, we went to swim, we went to run, we fight, we do this. At the end of the day, you are tired, you sleep. You understand me? Here, there's not that opportunity. So they have their system here, from apartment to school, from school maybe second school, from the second school. I mean to say, university. No. So it makes them grow up somehow. What do you look for in a guy, in a man? Just respect. I make my money. I'm an independent woman. Okay. Respect and consideration. Okay. Regard. Okay. I need your attention. Okay. That's all. Whatever you're doing, bring that time for me. Okay. Consider me, respect me, don't lie. I need to have trust. I don't need your money. I make my money. You cannot give me what I want. No man will give me what I want. I swear to God. So I have my dream. I know what I want. I know how to aim it. I'm a hardworking girl. I work. Every morning, 6 o'clock, I wake up, go to work, I close in the evening. So what I want, a man that I will trust. Many women, they don't know that. It doesn't end in all these material things, all this. All those, I'm old, I'm 54 years. I'm talking to you out of experience. Material things can go, but when there is a real love is different thing. Trust is fundamental. Trust. When there is dialogue, there is conversation, there is trust, marriage is boom. And how do you see marriage? Marriage is boom. Trust, respect each other. Each other. It's not but Charlie Funrawa. Tó bá pàdé ẹni tó lè fún ní nǹkan tó béèrè yìí wípé jẹ́ ká trust ara wa. Respect each other. Because what tó bá fẹ́ kán respect ẹ̀, wọ́n náà respect partner, understand? Tó bá wá pàdé irú èèyàn tó lè fún nírú àwọn nǹkan bẹ́ẹ̀, irú wọn náà wọ́n ń pè ní soulmate, because bí ìgbà tó jẹ́ pé wọ́n jọ pọ̀ wọ́n sílẹ̀ ni nǹkan tó fẹ́ ó lè deliver nǹkan tó lóun náà fẹ́ bọ̀ kò common, kò pọ̀ láti lè jẹ́ pé ká understand ara. Now ìyẹn ibẹ̀ kọ́ láti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ká kí n kàn sọ̀rọ̀ díẹ̀ lórí ibi tó ti bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ àwọn ọmọ wa. Ṣé ríbi tí ilé ayé dé, ṣé ríbi tí ilé ayé dá orí kọ, ṣé ríbi tí Nàìjíríà, Áfíríkà níbi tó bá wa dé. That was then nǹkan tó ń sọ yìí. Tó bá gbé èèyàn 10 kalẹ̀ nínú wa wípé òkè wá lọ mú ọmọ ẹ, kó ọmọ ẹ lọ sí Nàìjíríà, kó lọ gba home training. Bó ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn náà. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé tó bá bímọ ń gbé lọ sí Nàìjíríà ni. Ní ìgbà tó dáa nìyẹn. Ní ìgbà tí Nàìjíríà tó dáa nìyẹn, tẹ́kù ń ké bí eku a little bit. Kò sígbà kankan tó dáa, wọ́n fi ìjọba kan kẹ́ ìkànnì. Tí ẹyẹ ń ké bí ẹyẹ a little bit, kò ń ṣe, kò ń ṣe irú ìsìnyí. Tá bá tún wá ní ká padà ká tún rò dáadáa, ká ro àròjinlẹ̀, ẹ máa rí wípé
àwọn ọmọ ìlú òyìnbó gan wọ́n tún ti wá ṣe kinní gan ju ọmọ Áfíríkà lọ torí ọmọ Áfíríkà ń sìn wọ́n ti ń kọ́ wọn níkọ́ ọmọ ìlú òyìnbó. Environment, security, òun ló kó bá wọn, kò ń ṣòbí nìkan o. Ṣé níbi tán ti jí ọmọ bíi 3 gbé nínú street kan náà ní àárín oṣù kan, ṣé òun ló fẹ́ fi ọmọ ẹ̀ sílẹ̀ kó lọ gbá bọ́ọ̀lù tí ò ní mójútó? Wọ́n ti most bóyá bíi 40% wọ́n ti ń gbèrú ìgbésí ayé tá à ń gbé nílùú òyìnbó ń sìn ní Nàìjíríà. Ẹni tó bá rí jájẹ ni o, níwọ̀nba a little bit. Ó mọ ibi tí ọmọ ẹ̀ wà, ó mọ time tọmọ ẹ̀ tó mú lọ sí school, ó mọ time kódà gan ó mọ time tó wà ní break time ẹ̀, ó mọ time tó close, ó mọ ẹni tó lọ pick ẹ̀, ó mọ̀ wípé bó ti délé, ó mọ̀ wípé gbà tó délé wọ́n wà nínú living room, ó mọ̀ wípé wọ́n ti ṣe oúnjẹ fún wọn. Kí ló fi yàtọ̀ sí tìlú òyìnbó? Ó yàtọ̀ ní ayé ìgbà yẹn tó jẹ́ wípé àwọn kan yìí ń ṣe nísìnyí because level by level ni. Ẹni tó jẹ́ pé bóyá dájú ló ti jí jáde, ọ̀nà tó bẹ̀rẹ̀ gbà láti jẹun nìyẹn, tó lè gbà láti bọ́ àwọn ọmọ yẹn nìyẹn. Ó ti jí jáde, neighbor ló fa ọmọ gan ò tí ì jí lójú oorun tó fi lọ drop ẹ̀ sí living room tó fi sí passage àwọn neighbor yìí pé oúnjẹ ọmọ yín lòun ti gbé síbẹ̀ yẹn o, màá tó dé o, tó ọmọ yín bá lọ sí school ẹ jẹ́ kó tẹ̀lé. Ṣé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá mi fílẹ̀ ní comment section. Ẹ jẹ́ kí tọmọ yín bá ti dé, kò mọ much nípa ọmọ yẹn, ó tún di lálẹ́ tó bá dé, kó tó di pé ó dé láti ibi tó lọ gan, láti ibi tó ti wá tọ́rọ́ kọ́bọ̀ lọ, ọmọ gan ti forí kọ́ síbì kan, kó kàn mú wọlé ni. Ìgbà tó bá máa rí ọmọ gan bóyá Sunday, because Saturday náà kò ń ṣe pé most náà tún fẹ́ lọ wá jíjẹ mímu ní Saturday yẹn ni. Náà kí ni mo fẹ́ sọ, ṣe fẹ́ fi wé ìgbà kan rí bóyá 70s 80s táwa bá tiẹ̀ lè pàtàn 70s dáadáa, a lè pàtàn 80s dáadáa, understand sí 90 àrọ́wọ́tó wa ló wà. Tábà ní ká bẹ̀rẹ̀ láti early 80, understand sí ṣé 80 81 80 àdéhùnsọmọ kékeré náà bẹ́yìn náà ń gbà yìí, ṣe understand sí àwọn ọmọ yìí ń ṣeré káàkiri. ẹ ì lè dodge kúrò nínú ilé. Àwọn ọ̀rẹ́ kan wà, èmi láwọn ọ̀rẹ́ kan, èmi ò mọ̀ wẹ̀, kò yẹ yín sìn, a máa lọ, a máa sá, wọn à ní jẹ́ kán mọ̀, a máa sá lọ sọ́nà odò ibì kan wà tán, bóyá odò Mọ̀gbọ̀ràn, bóyá odò Mọ̀gbọ̀ràn náà ń pè ní Ṣàgámù. Gbogbo bẹ́ẹ̀ ló ti di lẹ́sìn, especially tán bá mú omi lọ, alómi níwájú ilé wa, tán bá mú omi lọ báyìí opportunity ni fún wa, a máa pera wa jọ ládùúgbò ni. Especially irú èmi tó jẹ́ pé kò sí àyè yẹn láti máa ṣeré. Gbogbo àwọn ọ̀rẹ́ mi mọ̀, mo lọ́rẹ̀ẹ́ dáadáa ní London, ilé wa lẹ máa ti wá bá mi ṣeré, kò sáàyè fún mi. Ìyẹn ẹ jẹ́ wá wo ìgbà yẹn, ẹ̀yin lẹ máa bá lọ wá bá yín nílé yín, tán bá nà mí báyìí, ìyá yín gan pàápàá gan wá bá mi máa sunkún. Ẹ̀yin gan ó ti sọ fún wọn sí ẹ̀ kó tó wá bí, ṣé o dágbére ńlé? Èmi ò free báwọn tó kù mí bọ́n ṣe free. Àwọn tó bá jọ̀rẹ́ mi, tá bá jọ wà láti kékeré, a máa gbọ́ nǹkan tí mò ń sọ. Now, ohun dẹ̀ ló mọ́ mi lára títí di bá ṣe ń sọ̀rọ̀. Náà kí ni mo fẹ́ lò ń bẹ́ẹ̀ ni pé nígbà yẹn tó bá ti mú mi lọ bẹ́ẹ̀ yẹn, gbogbo wa máa pera wa jọ, a máa wá lọ kó aṣọ tó ń bẹ̀ wá, a máa láfẹ́ lọ fọṣọ lódò. Aṣọ tó jẹ́ pé wọn ò bẹ̀ wá pé ká fọṣọ. Irú ìwọ fúnra rẹ ló máa kó. Ẹ wo ayé ìgbà yẹn, ó ń dùn, ó ń dàn. Aṣọ mọ́mísí tó bá máa fọ̀, aṣọ tán kàn ń wọ̀ nínú ilé ló máa fọ̀. Aṣọ tó bá ń wọ̀ lọ sí patí, ayé ìgbà yẹn kò tí ì sí dry cleaner, àwọn washman ló wà. Wọ́n máa kó aṣọ fún wọn, wọ́n ti kó aṣọ fún washman. Wọ́n máa lo aṣọ yẹn báyìí, wọ́n máa set ẹ̀ sínú wardrobe báyìí, ló ní gbẹgbẹgbẹ. Àǹkárá lọ́tọ̀, léèsì lọ́tọ̀, àwọn guinea lọ́tọ̀, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ, àwọn ìyá yẹn ń gbà yẹn. Iṣẹ́ wo la fẹ́ ṣe, but ẹ kàn máa lo excuse ní pé aṣọ tó wàá ṣà lọ wá nǹkan kan mọ́ nǹkan kan, wàá kó lọ, ẹ máa wá lọ ṣeré. Tó o bá dẹ̀ dágbére fún wọn, o ò gbọ́dọ̀ wẹ̀ níbọ̀ tó bá délé, tó bá wẹ̀ wọ́n ti mọ̀, torí pé wọ́n máa rí nínú ojú yín pó pọ́n, wípé ojú yín pọ́n ti mẹni tó wẹ̀ nínú yín pé ìwọ o ti lọ, Ọlọ́run ò ní jẹ́ kó mi kó gbé ẹ lọ. Aṣọ lẹ fẹ́ lọ fọ̀, ẹ ti lọ, ṣé ó ná ẹ wo, ṣé irú mọ́lẹ̀ ló wà bẹ́ẹ̀ sí? Gbogbo odò gan-an ti kọ́ lé lórí.
gbogbo òjò náà ti kọ́lé lé lórí. Freedom yẹn ò sí, security ò sí mọ́, oníkálukú ń ti ọmọ ẹ̀ mọ́nú ilé nísìnyí. Ní ayé ìgbà yẹn tó bá mú ọmọ, tí àwọn èèyàn bá wá láti Èkó, bóyá láti Ìbàdàn, láti àwọn ibòmíì, wọ́n ṣe mistake gba inú street yín, street tó ń lọ ọ̀tọ̀, wọ́n wá béèrè, wọ́n wá park síwájú ọ̀dọ̀ yín pa mọ́mì ẹ jọ̀ọ́ ibi báyìí là ń lọ kinní kan, àwọn ń wá kinní kan lọ ni tàbí àwọn ń lọ síbì kan ni, wọ́n lè ní kẹ́ wọnú mọ́tò kẹ́ mú wọn lọ, ẹ jọ̀ọ́ ẹ bá mi fi sínú comment section. Nǹkan tó ọmọbìnrin yìí so make sense, but ní ọmọ olóyìnbó gan sì ń gan, ó tún ti home training jọmọ Nàìjíríà gan lọ. Ó ti ní home training, ìfọ̀kànbalẹ̀ dẹ̀ wà nílùú òyìnbó. Nǹkan tó sọ ó make sense 100% ni, but ṣé ó rí bẹ́ẹ̀? Ojú wo lẹ fi wò? Ẹ bá mi fílẹ̀ nínú comment section. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀, àfi kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa, kó ṣàforíjì fún wa. Ẹ má ì tí lọ, a máa rẹ́rìn ẹ̀rín náà kọjá bẹ́ẹ̀, but ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ lọ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ibi tó ń bá wa dé ní ọ̀rọ̀ Áfíríkà tá à ń sọ yìí náà ni. Ẹ mọ̀ pé mo sọ wọn kankan tó wọnú ètò, mo ní bóyá àti ẹ̀fẹ́ lọ wá àwọn tó fẹ́ padà wá kó wa lẹ́rú, ká kúkú wá jọ̀wọ́ ara wa sílẹ̀ fún wọn wípé ókè ẹ padà wá, gbogbo Áfíríkà pátápátá ẹ má yọ̀ǹda anybody, ẹ kó everybody lẹ́rú. Kán wá sign contract, bóyá tán bá kélé yìí má jẹ́ bóyá bíi 60-50 years, kó lò bí 100 years, bóyá orí everybody ńgbà yẹn, bóyá orí everybody máa pé wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí náà, but tẹ́ ẹ bá wo fídíò yẹn tán, ẹ lè understand bó ṣe lè wọ́n kó mọ, ẹ tún wá lè understand tí máa gbélé. Ṣé mo pé lẹ́sẹẹsẹ lèmi máa ń to nǹkan ti tèmi? Ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká mú cup of tea. God bless you. A small scale black. So here is the problem. Many Zimbabweans think that Zimbabwe is not able to produce food now because of the drought and because farms were taken from white farmers and given to black farmers. That is not the truth. The truth is Zimbabweans are failing to produce because it used to cost a Zimbabwean farmer, a small-scale black farmer in Zimbabwe, 0 cents and just labor to produce a hectare of food. But today, these Zimbabwean farmers were persuaded by companies like Seedco to get rid of their traditional seeds that used to be able to reproduce, and they were given these hybrids that do not reproduce or that continue to have reducing reproduction until they stop reproducing. Now the Zimbabwean farmer doesn't have that seed that can reproduce. So every season, the Zimbabwean farmer must go and buy new seeds. And these hybrids do not just grow, but they need fertilizers and chemicals to make them grow. So the Zimbabwean farmer must buy new seeds every season, fertilizer and pesticides to protect these hybrids. So now to produce a hectare in a village costs a farmer nothing less than $250 to buy the seeds together with the fertilizer for him to grow the food. This is a problem that is causing Zimbabwe to lose its food self-sufficiency. And the problem is that all the PhD graduates, master's degree graduates, and graduates that are teaching our people how to farm in Zimbabwe come from an education system created by the very same organizations in America that are selling these hybrid seeds and chemicals. So that's why we are in a cycle where we continue to produce food unsustainably in Zimbabwe, listening to graduates. Right now, the permanent secretary of agriculture in Zimbabwe, I think his name is John Basera, came from this company called Seedco that is owned by Lima Grain of France, while Lima Grain of France is owned by Monsanto, the American company that is the biggest producer of GMOs and chemicals that are used in farming. These very same organizations work with an institution in which Strive Masiwa was the chairman, that is called AGRA, that belongs to the Rockefeller Foundation, together with Bill and Melinda Gates Foundation, to control food in the world
and to ensure that Africa comes into food colonialism. This institution was started by Kofi Annan so that they could get the trust of Africans to control African food and to put Africa into food colonization. The main reason I speak against Tribe Masiwa is because he is bringing food colonialism to Africa through these GMOs, hybrids, and all this that they call agricultural technology of chemicals that destroys our soils and destroys Africa's ability to reproduce food. These are the things that we are supposed to start talking about when we are talking about emancipation of Africa and economic emancipation of Africans. There is no independence in Africa if your food is controlled by the Americans, the Swiss, and the Germans. Pass this message to every African. Make them understand that it is important to maintain traditional seeds. It is important to eat only food that has got seeds so that you have the ability to reproduce your food. There is no other bigger message about mo kí wa lẹ́ẹ̀kan sí pakú bójú ọjọ́ ṣe rí wa báyìí gbogbo nǹkan ọ̀nà oríṣiríṣi náà fẹ́ gbà wọlé sí wa lára. Àwọn ìjọba wa, àwọn tó ń pera wọn lólórí wa àtàwọn tó ń pera wọn lólórí ẹ̀sìn. Nǹkan míì lọ́rán. Ẹ wo nǹkan tí a kóra wa sí. Ẹ má jẹ́ ká gbára wa lákòókò. Ojú wo lẹ fi wò ó? It is well. Tẹ́ bá ń gbọ́ wípé it is well. Kọ́lọ́run kó jẹ́ kó dáa fún wa. Àwa tó jẹ́ wípé tá bá ẹ dá omi tomato sílẹ̀ ká tó rí 3-4 days ó máa ti máa yọ. Nǹkan ọ̀gbìn báwo lẹ fẹ́ sí? Ẹ wo nǹkan tó tún wá ń ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo Buhari bó yẹn ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Ó ń pa àwọn èèyàn, ó ń dà wọ́n láàmú. Ìjọba ṣé kò sí ìjọba ni? Àwọn ọba tó ń pera wọn jọ lọ́jọ́ kìíní àná yẹn tó ń sọ wípé ọmọ wa Sunday Igboho ṣé òkè ìgbà tí Sunday Igboho àti bàbá Gani Adams tọ́rọ̀ dẹ̀ tí wàá rí bó ṣe rí ní lọ́dọ̀ wọn báyìí sí. Ó ká sọ wípé torí ìyẹn ni torí èmi náà campaign sí wípé èmi ò support ṣe Sunday Igboho kán lọ bá àwọn ọba tán pè wọ́n wípé kinní kan nǹkan oníkálukú náà lọ wá jagunjagun tiẹ̀ tàbí kó lọ wá ìkan lára àwọn ọmọ ìkóso nǹkan ọmọ lọ́rùn kó gbé nǹkan fún jẹ kóun náà lè lọ fèsì àwọn Fúlàní. Èmi ò dẹ mọ́tí mi ò belong sọ́dọ̀ bàbá lógun ọ̀fẹ́. Bọ̀ èmi mọ̀ wípé tán bá tú àwọn méjèèjì sílẹ̀ ìkan máa pa kan ìkan máa pa ọmọ ìkan torí ọ̀tá ti wà. Náà ibo ni mo wá fẹ́ lọ nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí ni wípé ṣé bọ́n ṣe máa wá fọ̀ọ̀dọ́wọ́ nìyẹn? Bí àwọn Ọ̀ọ̀ni àti gbogbo other obas tó wà láàfin lọ́jọ́ yẹn tó ń ṣe meeting tàbí gbogbo eléyìí sí ẹ jẹ́ kí n sáré lọ gbé wá ibẹ̀ kọ́ ni mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ lọ gbogbo eléyìí sí hàn gbọ́. Ṣé gbogbo eléyìí sí hàn tún gbọ́ ẹ jẹ́ bá wa ṣí ètò yìí. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àwọn Ìbàràpá mẹ́fẹ̀ẹ̀fà Ìbàràpá méjèèjì náà ń pè wọ́n gbogbo ọ̀nà Ògùn ọ̀nà kìnnìkan ó ń ṣẹlẹ̀. Ṣé báwọn people àwọn ọba wa àwọn kábíyèsí wa wọ́n ti sọ̀rọ̀ kò sí there's no any solution kò síbi kankan tán lè gbà wọlé again sí nǹkan tá à ń sọ yìí. Káwa náà tiẹ̀ rí wípé òkè àwọn people yìí ìgbà tó jẹ́ wípé nínú ọdún kan kí ilẹ̀ Yorùbá kó máa produce bóyá kí n exaggerate or kí n má exaggerate bóyá ká sọ wípé 10,000 of trailers ló ń produce nínú iṣu nínú ọdún kan. Nínú ọdún kan sìn ṣán lè rí 2,000 produce. Ẹ̀yin people yìí ẹ̀dẹ̀ ń gbọ́. Ebi ò pa wá nílùú òyìnbó àwọn nǹkan tó wà ní ọ̀níṣẹ́ ni àìníṣẹ́ ni oh my God àìníṣẹ́ ni. Ẹ rí fídíò tá a kọ́kọ́ play ilé wùn àwa náà láti wá ó wùn wá láti mú ọmọ wa sílé àìmọye ọmọ tó ń sunkún tó fẹ́ lọ sílé
àwọn kan tún wá wà tó jẹ́ pé dánàdánà tí ò bá dá yín lọ́nà tí kinní kan àwọn tẹ́ pé níránṣẹ́ Ọlọ́run tẹ́ bá tún mọ́ lọ sí Nàìjíríà wọ́n tún bà ayé ọmọ jẹ́ tán pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. Nàìjíríà ò save for anything. Àwọn tó wà ní Nàìjíríà gan pàápàá gan ṣe bí fídíò kan náà ṣò nígbà kan àáfà tó jẹ́ pé èèyàn bíi 7 ló ń bá sùn nínú ilé kéwú ẹ̀. Ó tún bá ọmọ ìyá kan náà ọmọ ìyá ẹ̀gbọ́n àtàbúrò ó ń bá wọn sùn. Ẹ̀yin tẹ́ bá rí fídíò yẹn á ti máa lọ bí èyí ẹ̀ ń sìn. Ṣérú tíṣà yẹn tó lóun Arabic kìíní yẹn ó wà o. Mo ti gbé wá lórí ètò bóyá bíi 3 years ago tí mo forúkọ bo school yẹn láṣìírí. School tó lórúkọ, school gidi, àwọn tó mú ọmọ lọ láti ìlú òyìnbó. Igbó ní Nàìjíríà, igbó ló ti ṣe mú kan gbá ibẹ̀ yẹn tún wọlé ni. Ó bá mú ọmọ lọ sí school ní Nàìjíríà kò save. Mo ṣe program kan before ilé ọmọ yẹn ó bínú lọ para ẹ̀ ni pẹ̀lú nǹkan tí àwọn professor wèrè gan tán fojú wọn rí, sorry to say wèrè. Now ẹ jẹ́ ká sáré gbọ́ ilé ṣáwọn ọba látòrí Ọọ̀ni ọba bàbá wa Ọjájá ọ̀hún tí ìgbọ́ gbogbo nǹkan tán project tán fẹ́ ṣe ń gbà yẹn kí ló dé tán stop ẹ̀ kí ló dé tán lè sọ wípé kán train àwọn ọmọ míì by one way or the other. Ṣé báyìí máa wọlé Yorùbá lélẹ̀ gọ́vnà ń wò àwọn senate ń wò àwọn kánsẹ́lọ̀ àdúgbò àwọn náà ń wò aráàlú náà fọwọ́ lẹ́rọ̀ ló bá tán ló bá tán. ẹ gbà wá o àwọn Fúlàní tún ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá ẹ wo bí wọ́n ṣe ń ṣe oko olóko ẹ wo bí wọ́n ṣe ń ṣe àgbàdo alágbàdo kí ló dé ṣé ẹ fẹ́ febi pa wá nílẹ̀ Yorùbá ní Fúlàní àgbàrá ọ̀sọ́pọ̀ wò nílé wò ṣé bí onílé báyìí òun ni kò ní gbà ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá èyí dé èyí ṣe tí ẹ fi lajú sílẹ̀ tí ẹ sì ń wo àwọn ìwà wọ̀nyí tó ń ṣẹlẹ̀ láti ọwọ́ àwọn Fúlàní wa ilé ayé ilé asán gàárì ti dohun tó hán tí agbára wa gan ò ká láti jẹ mọ́ àgbàdo tí a tún retí pé ká fi tẹ̀ wá síkùn ẹ wo bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń ba gbogbo rẹ̀ jẹ́ ní ilẹ̀ Yorùbá ẹ dìde ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá ó mà tọwọ́ yín o ìlú yìí ẹ má jẹ́ ó bàjẹ́ ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá kí ó túká àwọn Fúlàní wọ́n ṣetán àti ba gbogbo ohun ní wa jẹ́ ní ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ a gbà wọ́n láyè o Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu ẹ dìde sọ̀rọ̀ yìí kó tó di pé gbàrà wa ò ní. Ó ní kálukú ń sá lọ ni ó ń sá lọ tìkẹ́tìkẹ́ ló ń sá lọ kúrò nílẹ̀ Yorùbá àwọn tó lè já lọ sí Kútọ́nù Togo Ghana gbogbo àwọn neighbor country ó ń sá lọ ni ṣé ẹni tó jẹ́ pé ó ní oko 10 acres tóun àtọmọ ẹ̀ tọ́jọ́ ń wà òkè tọ́jọ́ ń rí iṣẹ́ yẹn tọ́jọ́ ń rí ṣe tán ti pa ọmọ bíi 2 mẹ́ta tí gbogbo nǹkan oko gan tó ti dojúrú tó bá bí ọmọ 7 ṣáwọn 4 tó kù ṣé wọn ní fẹsẹ̀ fẹ́ ìgbà tán rí ìyàn kan tó dúró fáwọn Fúlàní tán bá tún ibi tí àwọn èèyàn wa tán tún wá gọ̀dé mi ò sọ́rì láti sọ yẹn tán gọ̀ tán tún báwo ló ṣe máa ń pè wọ́n fara nulẹ̀ tàbí wọ́n fara nu ara wọn wọ́n gọ̀ wọ́n fara nu anything ẹ bá mi parí ẹ̀ wọ́n máa ń bú àwọn èèyàn pọ́n gọ̀ bóyá ó fara túnura ni bóyá ó fi anything tó bá wọn ní kó bọ àwọn eléyìí tún gọ̀ débi wípé tó bá mú àwọn Fúlàní mo rí fídíò kan last time wọ́n ní kán jókòó kán kíù kán jókòó àti mú wọn o kìnnì kan náà bá Fúlàní mélòó ló mú ọmọ Yorùbá tó ń ṣe fídíò a ní kẹ́ ṣe kinní yẹn fún wọn Fúlàní ló yẹ kó máa sá fún wa àwa là ń sá fún Fúlàní ìgbà tó jẹ́ pé ẹ̀sìn ti gba gbogbo kinní náà ó ti gbà lọ́wọ́ wa ó ti rìn wá sí òhò Fúlàní ò sá fún ọmọ Yorùbá mọ́ ọmọ Yorùbá ló ń sá fún Fúlàní torí wọ́n ti gbé everybody wọ́n ti mọ̀ wípé wọ́n fúyẹ́ ju any other thing lọ tó bá pé èèyàn 100 sílẹ̀ nínú ọmọ Yorùbá ó mọ̀ wípé 90% nínú wọn ló fúyẹ́ náà ó kọjá bẹ́ẹ̀ tẹ́rí pọ́n gọ̀ wọ́n fẹnu wọra àwọn bóyá wọ́n fẹnu nura ni ìkan nínú méjèèjì ẹ jẹ́ ká wòye tí bóyá máa jẹ́ ẹ jẹ́ ká sáré lọ sí ìwà. Our next story is about Africa, about the East African nation of Uganda. Uganda is a developing country, home to about 47 million people.
all looking towards progress. So Uganda needs investments to boost its economy, investments or at the very least loans. Traditionally, they've relied on loans from the World Bank, the global financial body based in the US and Washington, D.C., but now it seems Uganda has cut ties with the World Bank. It has found a new lender, Saudi Arabia's Islamic Development Bank. Uganda's finance minister was on a trip to Riyadh. He was there to attend the bank's annual meeting and to take part in negotiations. And today, their finance ministry put up this message. They've secured a loan from the Islamic Development Bank, a loan worth $295 million. The funds are earmarked for construction projects. They will go towards developing a bridge in Uganda, a bridge across a part of the Nile River. Fight your battles for you. Sorry. Will also use the Saudi money to build roads to improve connectivity. Now, all of it sounds basic enough. So why did they have to go to Saudi Arabia for this? Why not call their old friends at the World Bank? Because the World Bank has been trying to impose its will on Uganda. Àwọn ọ̀rẹ́ wọn tó máa ń yáwó lọ́wọ́ ẹ̀ tí àwọn Áfíríkà tó máa ń yáwó lọ́wọ́ ẹ̀ àwọn ọ̀rẹ́ wọn wáì tán pé wọ́n ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. The country passed a law last year called the Anti-Homosexuality Act 2023. It's one of the world's harshest anti-homosexuality laws. When this law was enacted, the World Bank froze loans to Uganda. This was last year. The World Bank is now tying new funding to protections for Uganda's LGBTQ community. Now, even if the motives are good, this is blatant interference. It is still the West imposing their morals on Uganda. And we've seen time and again how the world is getting fed up of Western preaching. And Uganda is no different. So instead of accepting the World Bank's conditions, they've gone ahead and found a new partner, someone who won't hand out lectures along with the loans. That's Saudi Arabia's Islamic Development Bank. They're keeping it quite simple, focusing on the business side of things, which is why Uganda's finance minister went to Riyadh instead of Washington. And Saudi Arabia is playing it smart here, taking a leaf out of China's book. Because for a while, China was becoming the lender of choice for Africa. Chinese loans were entering almost every part of the African continent. Beijing would hand out loans, no questions asked, no preaching, no lectures, just business. But Chinese loans were always a risky bet. You could get development, but more often, you'd get saddled with a debt trap. And eventually, you have to default. Africa is full of examples of this. So for a long time, African nations had just two options: Western loans and the morality lectures that came with them, or Chinese loans and the risk of default. Now it seems there's a third option, and that is Saudi Arabia. We still don't know for sure how this will work out in the long run. While Riyadh is not likely to give lectures, there is no guarantee that it won't pull a China. But for now at least, Saudi Arabia seems to be doing all it can to promote itself as an economic powerhouse. It is presently hosting a special session of the World Economic Forum. We told you about this yesterday, how the world's business leaders have gathered in Saudi Arabia's capital. So it's no coincidence that Uganda signed its $295 million deal in Riyadh on the sidelines of the World Economic Forum meeting. It's another sign that Saudi Arabia is planning to shake up the world economy. No, àwa ọmọ onílé ọlọ́nà, àwa tó yẹ kán wá máa yá owó ní ọwọ́ ẹ̀, ìgbà owó náà máa bẹ̀rẹ̀ sí ní yáwó lọ́wọ́ Áfíríkà. Áfíríkà tó ní nǹkan tó máa sọ di owó, iyẹ̀pẹ̀ wa, ìtọ̀ wa, ewé wa, koríko wa, oh my God, owó ni. But ìgbà tá à lè gbára wa nínú ọwọ́ àwọn akónisìngán, àwọn akónilẹ́rú. Ṣe rí pé condition tí àwọn tó mú wa lẹ́rú tó máa ń yáwó lọ́wọ́ wọn, ìgbà tán gbé condition ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin kán máa fẹ́ ọkùnrin sọ́kùnrin kán máa bára wọn sùn, òun ló fà á ń sìn àwọn ò agree pẹ̀lú wọn, wọ́n wá lọ sọ́nà ibòmíì. Tẹ́ bá dẹ̀ wo nínú ìlú yẹn, owó mélòó ni àwọn Saudi ń kó wá sí Áfíríkà láti wá bá wa fi celebrate anything, yàtọ̀ sí pé kí business kó dá wa pọ̀, yàtọ̀ sí pé kí gbogbo àwọn Áfíríkà ká máa kówó lọ síbẹ̀. Owó wa tá kó lọ síbẹ̀ ló ń yá wa yìí o. Owó wa tí a kó lọ síbẹ̀
òun ló ń yá wa padà torí wọ́n mọ̀ wípé àwọn tó ń darí wa orí wọn kú ọmọ ìpè tara wọn nìkan náà mọ̀ ọmọ ìpè táwọn bá gbé nǹkan kan wá sí tébù fún wọn táwọn bá fi nǹkan kan lé wọn máa gbà á wọn rẹ́dì láti fi bà tiwọn jẹ́ àwọn tó lè tún wá jẹ́ olórí ẹ̀sìn náà tó yẹ kó pariwo nǹkan kan náà jọ ni wọ́n mo fàkókò yìí tún sọ fún wa wípé èmi ò hate ẹ̀sìn kankan o nǹkan tó bá wù mí tí mo rí pé ó dùn mọ́ mi nínú tí mo dẹ̀ lè fi dúró síwájú Ọlọ́run mi òun lèmi máa ṣe o ìjọmọ ènìyàn òun ló jẹ́ priority èmi o mi ò kúkú pé èèyàn kan sínú pé wá bá mi ṣẹ̀sìn mi now Ọlọ́run á gbàdúrà wa Ọlọ́run ò ní fi wá sílẹ̀ nǹkan tó ń mójútó ní Áfíríkà kó tó di wípé a lọ sí nǹkan tó ń mójútó kò sí time púpọ̀ mọ́ ẹ jẹ́ kí n sáré lọ gbé ìpolówó wa God bless you. látijọ́ aláyé ti dáyé lọ́kọ́ tí ń sọ lówó orí aya tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òun fa ìfẹ́. Tírí ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídé kásáyàn ò fàǹfẹ́ láàrin wọn dò ní yọ̀bẹ̀kẹ́ tọkọ ò lè gòkè lọ́wọ́ déré tọkọ wá ń ṣe súkẹ́súkẹ́ lórí aya Orísun ló yẹ ká padà sí ká tọ́jú ara wa pẹ̀lú S2 Aba Bitters sátẹ̀kan lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ká kó lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn S2 Aba Bitters 100% Aba tí ò lọ́tì kankan nínú pẹ̀lú oúnjẹ NAFDAC S2 Aba Bitters ilé-iṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Aba Remedy International Limited ló ṣe 002 Park Street First Avance Junction Ọ̀lẹ́yọ̀ Ìbàdàn Ọ̀yọ́ State ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex New Garage Ìbàdàn ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza Asunlẹ̀ Junction off Akala Express Ìbàdàn Ọ̀yọ́ State fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí tàbí tẹ̀yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa ẹ pè tàbí ká WhatsApp wa lórí +234 704 079 0153 tàbí kẹ́kọ̀ọ́ sí +234 806 400 0204. bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353 894 982 845. ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀ tó fi já sí wípé ẹ ti lè kàn sí ilé-iṣẹ́ S2 Aba Mixture fún ìtọ́jú àwọn àìsàn míì lóníran bíi ìfúnpá gíga diabetes low sperm count ìdákọ́lẹ̀ arthritis bone fat blood cleansing rheumatism infertility àti èyíkéyìí àìsàn tó bá ń bá yín fúnra nínú ara. S2 Aba Bitters ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin. ó kí wọ́n lẹ́ẹ̀kan sí pa bójú ọjọ́ ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ ti patronize àwọn iléeṣẹ́ S2 Ultimate àdúpẹ́ ní ọwọ́ yín omi ara wa ẹ̀jẹ̀ ara wa kò ní dààmú wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá mi kan wọ́n ṣe testimony ńlá kan tó jẹ́ wípé mo sọ fún yín wípé mo fi ọwọ́ gbáyà mi ò fi gbá egungun ẹran ni mo fi gbá. Mo tún wá rí ẹni tó fọwọ́ gbá orí tó fi gbá àyà tó tún fi gbá ilẹ̀ tó tún nawọ́ yẹn sọ́dọ̀ Ọlọ́run wípé Dr. Zabby mo búra fún yín sẹ́. Now mi ò ní lè play ẹ̀ fún yín but màá mọ bí máa ṣe transfer ẹ̀ tó máa jẹ́ wípé a máa gbọ́ easily a máa gbọ́ ibo náà ti bẹ̀rẹ̀ kí ló bìkan ti kọ́kọ́ gbìgbésẹ̀ kan kó tó di wípé wọ́n pàdé ìpolówó yìí táwọn náà fi wá pe àwọn bàbá wa orúkọ wọn ẹ jẹ́ kí n gbórúkọ wọn níwọ̀n. Emmanuel Akimade mo gbé ní London. Full one máa gbé wá Mr. Emmanuel Akimade náà pe orúkọ wọn. Testimony yẹn ó pọ̀ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹni tó wọ́n ti ní ìpèníjà ní oríṣiríṣi ìpèníjà kẹ́rà mẹ́ta ló wà pẹ̀lú wọn nínú UK táwa yìí tó ń ṣe ìtọ́jú wọn ẹni tẹ́ ń gbóhùn wọn yìí kó tó di wípé ìgbà ohun bẹ̀rẹ̀ sí ní ṣèpolówó tí mò ń bá wọn ṣèpolówó ewé àti egbò yìí bọ̀ kò tí ì pé 3 weeks nǹkan tá à ń sọ yìí within 10 days ni
ẹni tí ẹ̀ ń gbóhùn wọn yìí àti gbọ́ ohùn wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ tó yẹ kán sọ ní 1 minute ẹ lè lo 6-7 minutes ńbẹ̀ láti lè fi máa pick àwọn nǹkan tí wọ́n ń sọ. Tán gbé mi sórí conference call pẹ̀lú wọn tí wọ́n ń sọ̀rọ̀ mo ń wòó pé títóbi ni fún Ọlọ́run o. Kíárà 3 ló ní nínú ìlú òyìnbó yìí. Mélòó la fẹ́ kà nínú nǹkan tó challenges tó ní? Wọ́n ní stroke, wọ́n ní wọ́n ní high blood pressure, wọ́n ní sugar level wọn náà disable. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Màá try láti gbé because wọ́n sọ àwọn nǹkan kan kó tó di wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ bọ́n ṣe come across ìpolówó yìí. Nǹkan tán ti kọ́kọ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn oye tán ní kán lọ mú wá, àwọn ìgbésẹ̀ tán ní kán wá gbé, kọ́lọ́run tó jẹ́ kán ṣe kòńgẹ́ ìpolówó yìí. Ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, mo ní gbogbo nǹkan tó bá wùn tẹ́rù ń bà wá fún tí àwọn òyìnbó tán ní ká máa lo oògùn tó dẹ̀ ní side effect tó jẹ́ pé bá a ṣe ń lo oògùn wọ́n ní ká máa lo oògùn orí fífọ́ bẹ́ẹ̀ náà ló ń jẹ ìfun lápá ibìkan náà nìyẹn. Eléyìí ewé àti egbò wa kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Á tún bẹ́ẹ̀ lọ wo àwọn nǹkan míì tó tún fẹ́ máa bò ní àwọn náà mọ̀ bẹ́ẹ̀ kó tó di wípé wọn ò fẹ́ fetí gbọ́ titi wa, wọn ò fẹ́ fetí gbọ́ nǹkan kan lára àwọn Áfíríkà ni torí pé kí ni Ọlọ́run dá wa pé àwa la mọ rírì nǹkan tọ́lọ́run tó ṣe fún wa. Ẹ jẹ́ kí n fàkókò yìí kí n tí wá fi gbé nọ́mbà wọn jáde fún yín. Tí ẹ bá fẹ́ pè wọ́n tí ẹ lè pè wọ́n direct, nọ́mbà wọn ló wà ní iwájú ń bẹ̀ yìí, S2 Ultimate. Àwọn ni bàbá, àwọn ni Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ tọ́lọ́run dẹ̀ máa lò fún wa títí di ọjọ́ alẹ́ lágbára ní ọwọ́ Ọlọ́run. Phone number wọn nìyẹn. Ẹ pe phone number wọn, ẹ má dágunlá láti pe phone number wọn. Aláròró ò ní jẹ́ ń bẹ̀, aláròró ò lè tọ́jú ara ẹ̀. Ìwọ tó orí ẹ pàrà lóyìnbó sí àgbo sílé, ó wá yọ kọ́ọ̀pù, ó wá jókòó tí ìwọ náà pè fún tiẹ̀ kó lè jẹ́ pírí logologo ń jí, a kì í bógun rẹ̀ yẹn lórí ìtẹ́. Pírí lologo ń jí. Àjíǹde ara á máa jẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tí àwọn èèyàn Ọlọ́run tiwa, ẹ jẹ́ ká lọ wo nǹkan tán mójútó torí kò sí àkókò mọ́. No time to waste. God bless you. In the name of we are doing business, there is a strange thing that is going on in the world. The believers are taking that which is holy and they are giving it to dogs. How? Christians are marrying unbelievers. Our brothers are marrying unbelievers. All kinds of things. We bless marriages between unbelievers and believers all the time in the church. We are giving that, we are mixing up things. It's a generation of mixture. These days in the church, we mingle all kinds of things. We give holy things unto dogs. And it's almost like a curse has fallen on us. Don't be unequally yoked together. That's what we do. You see somebody filled with nǹkan ọmọ Ọlọ́run kan fún àwọn ajá jẹ, àwọn ajá ìwọ tó bá ti ṣe ẹ̀sìn anybody. But àwọn ẹ̀sìn, oh my God. The Holy Ghost, born again, tongue talking, and the person intentionally goes to enter alliance with demonic people. In the name of we are doing business, in the name of we are married. And Jesus said, don't take the children's bread and give it to dogs. This message preached by this pastor pissed me off a little bit. This is where humanity lost it to religion. So the Christian faith is referring to those who don't share the same faith with us as dogs and demonic people. This same thing happened in the Bible in Matthew 15, where Jesus referred to a woman as a dog because she's not an Israeli. So according to this pastor, if you don't believe in my faith, no amount of love can put us together. Meanwhile, the equally yoked together in the faith are divorcing daily. In all our religiosity, we must first of all understand that humanity comes first. Religion comes to separate and cause division. Let me give you an example. If you are not a Christian, you don't have any certain class of people to love and mingle with than others. You will love everyone regardless of their religion, whether Muslims or Christians. You can fall in love with anyone regardless. To those who are not religious, love is the only language they understand. But in Christianity, because my fellow human is Muslim, we can't move together. Because he's a traditionalist, we can't be together. I can't eat with a traditionalist because I believe to be holier than him. I can't marry a Muslim because I believe I'm better and holier than him. I am of God and he's of devil. Divisions.
Some churches, they sack you because you fall in love with an unbeliever. Religion has become nothing but hate institution. Humanity brings all men together through love. It doesn't matter your religious background. So in simple terms, those who make love their religion are better than those who claim to be a Christian or any other religion. You don't belong to any religion, you love and flow with everyone. You belong to a religion, you must consider yourself better and godly than others. Now let me draw your attention to something. The concept of church members and the pastors is very disturbing. As a Christian, you are referred to as sheep. Your pastor is a shepherd. So it is a relationship between animals and humans. Your pastor being human because he is the shepherd. Now you are an animal because you are the sheep. The sheep doesn't think for herself. The shepherd does the thinking for her. That is why Christians will refuse to think outside the box. Because according to the concept, you are an animal being led by human. The reason your pastor is the shepherd is because he's using his mind to control you. You refuse to think. That's why you are referred to as sheep. When you go to church and the pastor refers to you as sheep, you shout hallelujah. But come home, let your brother call you an animal. You will be angry. What's the difference then? You see the confusion. And now they are referring to unbelievers as dogs. Because dogs, when they see something and it doesn't make sense to them, they will back at it and reverse. But sheep, they follow whether it makes sense or not, they just follow Now you see the difference. Because the church members... Now, I'm reading nǹkan tí àwa Africa, tí àwa gbé sọ́wọ́, nǹkan tó jẹ wá lógún, tí tó máa fi padà wá kó everybody lẹ́rù padà lọ, nǹkan tí Africa táwọn máa sìn lélẹ̀. Nǹkan táwọn máa sìn lélẹ̀. Ṣé bí ọjọ́ wo ń bí báyìí náà ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu lọ sọ́dọ̀ àwọn Saudi náà. Wọ́n dẹ̀ ń kówó. Ọlọ́run máa fìyà jẹ ẹ̀yin people yìí. Ọlọ́run máa tú yín ní àṣírí. Àwọn ọmọ yín tó bá tún support yín, àkòsí tábúrò ò ní ṣẹlẹ̀ sí wọn ni. Because àwọn tí ẹ ní ẹ fẹ́ lọ yáwó lọ́wọ́ wọn, àwọn lẹ tún kówó ọrọ̀ ajé wa lọ fún. Báwo lẹ ṣe ponú báyìí? Ta ló ṣépè fáwọn olórí? Àtàwọn pásítọ̀ àtàwọn imam tó yẹ kán sòtítọ́ ọ̀rọ̀. Àwọn ọba kọ̀ọ̀kan wà tó ń sòtítọ́ ọ̀rọ̀. Àwọn ọba kan dẹ̀ wà tó jẹ́ wípé wọ́n ti jẹ dòdò tàbí wọ́n ti jẹ dòdò ojú ẹnu wọn ò lè tó dòdò mọ́. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tá a fa náà sọ. Kẹ́ lè mọ̀ wípé òkè ibo la fẹ́ yà sí. Christian ní má bá Muslim ṣe. Má gbé nǹkan dáadáa, má gbé fún ajá jẹ or whatever. Mùsùlùmí náà sọ bẹ́ẹ̀ tá la wá fẹ́ bá rìn. Báwo la fẹ́ ní relationship papọ̀ láàrin ara wa? Báwo la fẹ́ come together? Báwo la fẹ́ think together? Báwo la fẹ́ bọ́ nínú oko ẹrú yìí? Ìjẹ̀bú fọ́kọ̀ bọ́ náà ṣó lọ́kì. Àti káfíìrì ẹjọ́ máa jẹun papọ̀. Wọ́n ní ṣé Mùsùlùmí àti ọmọlẹ́yìn Pọ́ọ̀lù tí wọ́n lè jọ máa jẹun papọ̀ nínú abọ́ kọ̀tọ́. Oúnjẹ kan náà ẹnìkan bẹ̀rẹ̀ sí jẹ pẹ̀lú bísímìlá, ẹnìkan sì bẹ̀rẹ̀ sí ní jẹ lórúkọ Jésù, àwùdù bílà. Kọ̀tọ́ lẹ́yìn ìjà bó ti ṣe jẹ́. Lẹ́yìn náà kí ló wá sọnù tó fi jẹ́ pé ẹjọ́ máa jẹun? Ìwọ tó ti gbà pé kẹjọ máa jẹun, ó lè jẹ kù fún ọgán kó tún jẹ. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni bí làákà ìṣèwé nù tó bá ti gbà. Ṣé gbọ́ bí làákà ìbò ṣe sọ nìyẹn? Because àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ ẹ rí wípé ẹ̀yin ò lè dá orí rò. Nǹkan tó wà nínú ìwé tiwa yẹn, òun là láti kó sí everybody yín lórí. Tíyẹn náà bá wá dé lẹ́sìn, àbúrò ẹ̀ tàbí ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ pásítọ̀ or tó jẹ́ Christian or tó jẹ́ oníṣẹ̀ṣe ti ẹ̀dáràn náà. Ẹ má tẹ̀ jẹ́ ká mú oníṣẹ̀ṣe náà ìyẹn ọ̀tọ̀. Inú náà làwọn yẹn lọ. Ẹ jẹ́ ká ìsọ àwọn tó jọ wà ní almost the same thing náà. Tí Christian bá wọlé ńsìn tó bá jọ jẹ́gbọ́n àtàbúrò ńsìn, ẹ wo lecture méjèèjì tí mo gbé wá yìí. Ṣé jà ò ti ṣẹlẹ̀ láàrin inú ilé? Ṣé ẹbí ò ti bẹ̀rẹ̀ sí ní dàrú? Mo sọ nínú program tí mo ṣe kọjá lọ. Ọmọ ẹ̀gbọ́n àbúrò mọ ọmọ tí ọmọ ẹ̀gbọ́n ẹ̀ bímọ torí ẹ̀sìn, torí ọ̀wára wọn mọ́. Relationship yẹn gap ti wà ń bẹ̀. Àwọn people yìí ni o. Kan tí àwọn kan tán kọ ní àwọn ayé ìgbà kan tí mọ́tò ò tíì sí, tí helicopter ò tíì sí. Àwọn kan tán sọ wípé ibì kan láyé ti bẹ̀rẹ̀ tó dẹ̀ jẹ́ wípé wọ́n tún lè èèyàn kan lọ fẹ́ èèyàn kan níbì kan. Àwọn wo ló bẹ̀rẹ̀ ayé ń bẹ̀?
lákàyè ti ṣí sílẹ̀ fún wa ń sìn yín. Àwa mọ̀ sí yín, lákàyè wa ó ti ṣí gan ni, lákàyè òyìnbó náà dẹ̀ ti sún, ó ti ṣí, torí ẹ̀ náà ìfà wá Áfíríkà sílẹ̀ ká ì máa bá yí ń bẹ̀, bọ̀ mo mọ̀ ẹ́ pé a máa bọ́ nínú ẹ̀, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú pẹ̀, àwa náà dẹ̀ ní panumọ́, bọ́ àbá ẹ̀sìn kankan wí, ká kan lè jí orí wa, ká kan lè mọ ọpọlọ wa, ká kan lè mọ nǹkan tá à ń ṣe ni. Ká wá lọ sọ ti àwọn oníṣẹ̀ṣe, ta ló wá dáa jù ń sìn? Ìfẹ́ tó wà lára àwọn oníṣẹ̀ṣe òun náà ṣe gba gbogbo ẹ̀sìn yẹn ní Áfíríkà, òun náà ṣe welcome, òun náà ṣe ṣílẹ̀kùn fún wọn. But at the end of the day, àwọn gangan àwọn ni ọ̀tá, tí yẹn kọ́ là ń bá lọ lọ́jọ́ títí òní. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ ilé nǹkan táwọn mọ̀ láti. Doesn't tithe. Any Christian who doesn't tithe will never see heaven. It's not possible. You can't. Anyone who is not paying his tithe is not going to heaven. Simple. Full stop. Full stop. Simple. Ó simple bàjẹ́. Ó simple bàjẹ́. Ọjọ́ tó ti wá ń pè é tán ti ń san, ṣọ́lọ́run tó ń san owó yẹn fún ṣó ń sùn ni. Ọlọ́run tó ń gba owó lọ́wọ́ àwọn èèyàn tí gbèsè ayé ìlú yẹn, gbèsè ayé wọn yẹn tó dẹ̀ ń rí bẹ́ẹ̀ tó jẹ́ wípé nínú 100 tipátipá ní 10 fi ń ṣoríire pẹ̀lú kádàrá ni tó máa rò pé bóyá bàbá ló ṣe prayer fún wa lénìí, mọ̀mọ́ ló ṣe prayer fún wa lénìí, tó jẹ́ wípé wọ̀ fúnra rẹ̀ tó bá ní ìgbàgbọ́ tó dé ṣé òyìnbó ń ṣe prayer ni? Àwọn ìjọba wa là jẹ́ àwọn lóṣó, àwọn náà ń ṣe wá, àwọn náà parapọ̀ mọ́ àwọn eléyìí. Wọ́n ní kẹ́ máa mówó ìdá mẹ́wàá wa. Àtọjọ́ tí Nàìjíríà tó ti ń gba owó ìdá mẹ́wàá, Nàìjíríà ò tẹ̀síwájú, ó ń wọ omi ní ojoojúmọ́ ni. Àtọjọ́ tó ti ní ká máa gba àdúrà, ẹ máa lọ sórí òkè lọ máa gbàdúrà biribiri. Kí ni àbọ̀ lóòyìn? Sáré lọ gbọ́ nǹkan tí wọ́n sọ ní ibi báyìí. Wọ́n ní ká ṣáà máa ṣe prayer. Poverty will change to prosperity. Your joy will never end. God will defend you. He will fight your battles for you. You'll be more than conquerors. And you will serve God in the end. And because of you, your family will shine. Nǹkan tó ní ká máa ṣe náà lélẹ̀. Ṣáwọn èèyàn kì í ṣe ni wọ́n ṣà ń ṣe ìmọ̀. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ lè gbàdúrà wípé kí àwọn tí ò rí jẹ kán bẹ̀rẹ̀ sí ní máa rí jẹ. Ó yẹ kẹ́yin náà lè gbàdúrà wípé kí ẹ ní owó ní ọ̀nà àrà, kẹ́yin lè máa bọ́ àwọn ènìyàn, kí ẹ̀yin lè máa mú nínú owó ọwọ́ yín láti lè fi máa tọrọ àánú, kó má máa mú ìdá mẹ́wàá yẹn wá sí chọ́ọ̀chì ẹ̀ ní ìdẹ̀. Bọ̀ ẹ̀yin sọ wípé ìdá mẹ́wàá yẹn ó di dandan, ẹni tí ò bá mú ìdá mẹ́wàá wá, Ọlọ́run kò lè yọ́nú sí, kò dẹ̀ lè rí ojú rere Ọlọ́run, kò dẹ̀ lè rí ìjọba Ọlọ́run. Ṣẹ̀rí pọ́n gbà wá ni. Ṣẹ̀rí pọ́n gbà wá ni. Ìwọ tó lè gbàdúrà pé kójò máa rọ̀, ó dẹ̀ ní ìdí omi, ìwọ ò lè kọ̀máǹdì omi yẹn wípé òjò rọ̀ sínú ilé mi, má lọ rọ̀ síta torí mi ní ìdí ẹ̀ kí n lè fún àwọn ènìyàn. Bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣe kí ni? Bèbí ti ṣẹ́ ojú, bèbí ti ṣẹ́jú. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wá pé Someday to the land of Africa. No Jesus is coming to save us. No God is coming to save us. No Muhammad is coming to save us. We must unite to save our people. The time is now. For the sake of these innocent children, and the unity of Africa is going to give these children freedom. The unity of Africa is going to give these innocent children freedom. That they will unite, that they become a freedom day to the land of Africa. Nobody can save your land. America cannot save you. Europe cannot save you. Asia cannot save you. Unite to save your people. The time is now. The time is now. They cannot save us. They cannot. They cannot. Like Gaddafi will not die. If America will save Africa, Gaddafi will not die. If they will save Africa, Kwame Nkrumah will not die. If they will save Africa, Thomas Sankara, Burkina Faso, at the age of 36 years, he assassinated a young man. They cannot save the land of Africa until we unite. They cannot.
lè unite because of kìnìún mi ò fẹ́ play ẹ̀tàn torí time ò sí mọ́ because ẹ̀sìn yẹn gangan ló ń dà wá rú òun ló ń pín wa òun ló ń dà wá rú ó máa ṣẹlẹ̀ ní House of Assembly náà ó máa pa wá lára ń bẹ̀ ẹ wo ọ̀dọ̀ wọn nínú UK tàbí àwọn bòmí kò sí ọ̀rọ̀ ẹ̀sìn ń bẹ̀ but torí pé Muslim to Muslim Christian to Christian kìnnì kan to kìnnì kan á ká bọ̀ ní ẹ̀ ṣáà lọ kí nǹkan tá a wà nínú èyí gbogbo àwọn nǹkan tá a dẹ̀ tá à ń fọ́lọ́ yìí kò sí èbú wa kò gbà wá kò ṣe rere kan fún wa kò ṣe rere fún orí ilẹ̀ wa ìwọ tó bá rò pé bóyá ó ti wà ókè ó ti ní mọ́tò kìnnì kan ṣé gbogbo ẹbí ẹ ṣe rí nìyẹn gbogbo ẹbí ẹ bó ṣe rí nìyẹn ẹ jẹ́ ká sọ fact ká sọ reality ṣé irọ́ ni mò ń pa wípé ẹ̀sìn kó bá wa ní Nàìjíríà ẹ̀sìn ó kó bá wa ẹ̀sìn kò jẹ́ ká ní ìlọsíwájú àwọn pásítọ̀ àwọn imam àwọn babaláriwo nǹkan náà wà tó jẹ́ pé àwọn lọ ń ṣe nǹkan tó ń dààmú ìlú fún àwọn pásítọ̀ àtàwọn imam náà gbogbo àwọn tó ń pera wọn léèyàn èèyàn àwọn gbogbo lèèyàn sátánì tó ń láwọn èèyàn lọ́rùn bọ̀bí bí ti ṣẹ́jú adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mo kí wa lẹ́ẹ̀kan sí pa kóbó jẹ́jọ́ ṣe rí mo kẹ́yìn ìyá mo kí bàbá mo kí ẹ̀gbọ́n mo kí àbúrò ẹ bá wa share ètò yìí ẹ bá wa like ẹ bá wa fi kọ́mẹ̀ntì tí yín náà sílẹ̀ kò ní sú wa kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Ọlọ́run Yorùbá ni mí Yorùbá ni ìran mi ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ charity wa account number Nàìjíríà òun ló ń lọ ní abẹ́ ibi tí mo ti ń sọ̀rọ̀ yìí Zabi Lifesaver Foundation account number ló wà ńbẹ̀ tó bẹ̀rẹ̀ látòrí 57 yẹn ẹ bá wa gbọ́nwọ́ sí oṣù náà ti parí Ọlọ́run arọ́mọdọ́mọ wa kò mà ní gbégbá bára ojú òní tiwa ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run láti ara mi ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run náà láti ara àwọn àǹbẹ̀ lọ́run tí wọ́n wà ní abẹ́ umbrella wa ní foundation wa ẹ support mi kí Ọlọ́run náà kó support gbogbo wa náà ẹ ṣe gan ni 1000 naira kò kéré o ẹ support mi o ẹ support mi. ẹ wo bóúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. ẹ wo báwọn ènìyàn ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tí àdágbé àti àdásọ̀ ń pa. ṣé tribute wọn yóò wá pọ̀ jù fẹ́ni tá ò rí ti ẹ̀rọ nígbà tó ń bẹ láyé. ẹ̀yẹ èèyàn wọ̀nyí ẹ̀ ń sunkún fóòkù ẹ̀dẹ̀ kórìíra ní tó ń bẹ láyé. ẹ jọ ẹ celebrate mi nígbà tí mo ń bẹ láyé. ẹ support mi nígbà tí mo lè rí. Encourage me nígbà tí mo ń bẹ láàyè. Tó bá jẹ́ pé bá ṣe péjọ síkù la ṣe péjọ fìfẹ́ hàn aláyé. Ìbá ti dára ayé ìbá ti dùdù láti gbé. Mo kí gbogbo wa ẹ support charity wa ní agbára lọ́wọ́ Ọlọ́run àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára account number wa náà òun ló ń lọ lójú amóhùnmáwòrán yẹn phone number àwọn bàbá wa òun ló wà lójú amóhùnmáwòrán yẹn tí ẹ bá fẹ́ pè wọ́n ní agbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀yin ni màá máa bá èmi náà lè máa rí ojú òní tiwa gbogbo ẹ̀yin ìyá mi bàbá fẹ́ ṣe ń kí mi pé mo kú ètò bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá wà tí ẹ bá ti darapọ̀ mọ́ ètò yìí ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ẹ má gbàgbé láti lè subscribe so that anytime tó bá ń ṣe program ẹ lè máa rí notification orúkọ mi ò tí ì padà èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show ayé ọpẹ́ yọ lágbára lọ́wọ́ Ọlọ́run ayé ọpẹ́ a máa yọ fún gbogbo wa bye for now one love bye. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.